Talk Show. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n, mo dúpẹ́ lọ́wọ́ àbúrò. Mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ ọ̀dà bí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà la máa wà, àní sí ní fíafíà. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò pápápá ní eléyìí kó má bàa gùn jù. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ máa ń bá wa pín ètò wa, tẹ́yin tẹ́ ẹ máa ń bá wa tẹ like. Ṣé rí bí mo ṣe appreciate ètò wípé ẹ tẹ like ọ̀fẹ́ ní bọ̀kọ̀ ṣọ̀fẹ́ lọ́jọ́ ti tèmi torí iṣẹ́ ni kò yẹ yín sìn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú ẹ̀yin tẹ́ máa fi comment sílẹ̀ bẹ́ẹ̀ ṣe ń kí wa pé a kú ètò bẹ́ẹ̀ náà lèmi náà kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní pé ká ṣe àgbéyẹ̀wò tó jẹ́ pé pápápá la máa ṣe. Ẹ máa wòye pé kí ló tún fa iṣu, èwo tún ní iṣu. Ṣé buy one get one free ni? Ṣán ti ń pín iṣu ni? Ṣé ó níbì kan tí Dr. Sabi máa fún aládírẹ́sì pé káwọn èèyàn lọ gba iṣu ń bẹ̀ ni? Kò kúkú rí bẹ́ẹ̀. Àkóbá àdábá Ọlọ́run ò ní jẹ́ kémi àti yín, Ọlọ́run ò ní jẹ́ ká rí. Ẹ jẹ́ ká sáré lọ sí ibi tán ti ń pín iṣu náà, ká sáré lọ fi ojú wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. God bless you gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa pín. God bless you. Ẹ tiẹ̀ tí mọ nǹkan tá a fẹ́ sọ, ẹ ti ń bá wa tẹ̀. Ẹ ṣé gan ni. God bless you. All right, open, bro. Let me see. A friend of mine, Nwanyibo, something. I should bring something for him in abroad. Now, as they give me the thing, I just have to check to see what is inside. Can you see what they did to this yam? Bring it out, bro. Bring it out. So when I get to the airport, if they catch me now, they will deport me. Can you see what is inside? This is crazy. This is weird. Because I want to help him. You see? That's because I want to help him and bring some things. Remove all those things. I'm going to throw. Put everything here, no problem. Can you imagine? Put it here. I know, I told you, right? I didn't like to warn you to. You did, bro. Just put it here. Put it. No issue, no issue, no issue. Don't think I don't want to get people's attention. Can you imagine? But that guy, I'm supposed to bring that guy. Can you imagine? Not even this one, it's that one over there. No, him. He's aware about this. The guy is aware. He knows about it now. Now he's done now. He knows. That's why I said I could have brought him here. Can you imagine? I didn't even have brought him here. Can you imagine? All in the name of you want to smoke weed and get you into problems. He wants to sell all these things, you see? You can imagine. Look at. Huh? Imagine this. You see? Remove everything. Wait, is this immigration are full? Can you imagine? These things has been happening. It's been happening, they know it. And he knows. He knows my situation now. Look at. No worry, it's okay. Look at. It's okay. It's better you smart in this life. You have to be smart. I told you now. Oh my God. Me as ex-personnel, as ex-serviceman, you want to implicate me and ruin my life. You want to ruin me. Please check the other one. Bring the other one. Can you see it? Can you see it? Not be say I'm inside. Yeah, open it, bro. I don't know if this one is okay. Just open it. I'm sure it's the same thing. Open. What happened? It's something. Open it. Look at. Open it. Look at. Open it. Bring it out. This one will go social media. Bring it. Oh my God. Ó tún wà nínú kejì. Àwọn èèyàn tó pọ̀ ti wà nínú prison torí irú nǹkan báyìí. Oní slippers ni mo gbé wá bíi 10 days ago. Tẹ́ bá wo program mi, èyí tẹ́ bá ti wò, ẹ lọ wò wà lọ́wọ́ ẹ̀yin. Ẹni tó wá jẹ́ nígbà àkọ́kọ́ ti ṣe darapọ̀ mọ́ wa, oríṣiríṣi ètò la máa ń gbé wá síbí báyìí. Èyí tá fi ń kọ́ ara wa lọ́gbọ́n wà ńbẹ̀. Èyí tá fi ń la ara wa lójú ó wà ńbẹ̀ wípé ká wo nǹkan tó ń lọ o. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n tó kàn wá bí ìṣọ̀run. Báwo la ṣe fẹ́ kúrò nínú ẹrú tó ń kó wa, ẹrú ọkàn, ẹrú ọpọlọ, ẹrú ìsọ̀rọ̀ sí gan pàápàá gan, àti sọ̀rọ̀ àti gbọ́rọ̀ kalẹ̀ gbogbo ẹ̀ náà ti kó wa ní ọpọlọ lọ. Gbogbo ẹ̀ náà ti kó wa ní làákàyè lọ. Báwo la ṣe lè liberate ara wa nínú oko ẹrú tán kó wa sí? Àwọn òyìnbó àtàwọn tán pè wọ́n lólórí wa, àwọn náà ṣe wá, àwọn pastors, àwọn àlùfáà, including àwọn babaláwo náà. Àwọn babaláwo kan náà wà tó jẹ́ pé àwọn ló ran àwọn olóṣèlú ìlú yìí lọ́wọ́ torí wípé kí wọ́n lè wà fún wọn lówó. Chicken change tán dẹ̀ ń fún wọn. Lẹ́yìn náà, àwọn babaláwo yìí náà àwọn náà tún ran àwọn pastors lọ́wọ́, àwọn babaláwo èké kan, àwọn babaláriwo kan tó jẹ́ wípé àwọn ò ní bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ò pe àwọn náà, Ifá ò pè wọ́n, Elédùmarè ò pè wọ́n, àwọn náà jí ìwé ni, àwọn ìwé tán gbé wá láti Málì, àwọn ìwé ògùn tán gbé wá láti Málì. Yorùbá
ẹ jẹ́ a jí, ẹ jẹ́ ká wake up. Now, kí ni mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ iṣu yìí dé? Because o ò lè ṣe. Ẹ wò ó nsìnyí, bóyá bíi 2 weeks ago nínú March tá a wà yìí, yeah, bíi first week of March or second week of March, mo ì rí sister mi kan tó ń lọ sí Nàìjíríà. Tí n bá dárúkọ wọn fún yín, gbogbo yín lẹ máa mọ̀ wọ́n. A jọ wà nínú mídíà ni. Tí mo fẹ́ ní kán bá mi fún wọn ní nǹkan, kán bá mi gbé wá. Ṣé èèyàn ò ní gba nǹkan lọ́wọ́ èèyàn ni? Ẹ ẹ̀ understand sí. Nǹkan yìí dẹ̀ rèé, tán bá rí i, wọ́n lè wò ó wípé irú kí leléyìí? Ẹni tó ní, mo ní kó kọ́kọ́ send picture sí mi. Èmi trust ẹ, àbúrò mi ló jẹ́. Màá wá send picture yẹn sí wọn wípé nǹkan tó ń ṣe leléyìí o, nǹkan tó fẹ́ lòògùn yẹn fún, òun ni eléyìí. Now, ní àfikún témi fẹ́ sọ ni wípé ẹni tẹ́ bá fẹ́ fi ẹrù rán, wọ́n dẹ̀ bá mi gbà á wá. But bó bá ṣe lè hù kó jẹ́ ẹni tó bá, kó jẹ́ ọmọ èèyàn ló fẹ́ fi ẹrù rán èèyàn, kó jẹ́ ìyá ẹ̀, kó jẹ́ bàbá ẹ̀, ẹ jẹ́ ká máa ṣe video calls, ká jẹ́ kó wà ní recording. Ẹ wò ó, ṣó make sense tàbí kò make sense? Ẹ bá mi fílẹ̀ ní comment section. Video call wípé báwo ni, ṣàlàáfíà ni, ṣé ẹ wà dáadáa, kí lẹ fi rán mi yẹn, kí lẹ ló wà nínú ẹ̀? Kó máa gbọ́ ojú èmi àti ẹ àtohùn, ìyẹn tó súnmọ́ èèyàn nìyẹn. Ẹni téèyàn ò mọ̀ rí, èèyàn kúkú need. In short, tẹ́ bá fẹ́ gbé ẹrù ńsìn, kó débí báyìí ní 3 days, nísìnyí ẹ get in touch pẹ̀lú mi. Mo mọ àwọn tó ń ṣe tó jẹ́ wípé no comment, wọ́n máa gbé dé UK ni. Kí ni mo fẹ́ lò ńbẹ̀ ni wípé o ò ní ìdí àti fiṣu lọ máa rányàn. Iṣu wà lọ́jà níbí báyìí. Tó bá lọ Èkó fúnra rẹ̀ gbé iṣu ẹ̀ wá. Èwo làbùrọ̀n ní bá mi gbéṣu wá? Ṣó le tó yẹn ni? Èwo làbùrọ̀n bá mi gbé gàrí wá? Tó bá tiẹ̀ jẹ́ gàrí ni, gbogbo ẹ̀ náà ń di nǹkan sí. Ẹ wo àwọn Fúlàní tí mo show nínú fídíò kan. Gàrí ná kó gbogbo àwọn ata ìbọn, òun ná kó, gàrí òun ná kó sínú ẹ̀. Video recording, voice message, ẹ ní ńlẹ̀. Tẹ́ bá ṣe ní lọ́wọ́, ẹ tún ní lọ́wọ́ àwọn èèyàn yín kẹ́ tó máa lọ sí airport. Ẹni tó fi rán mi leléyìí, ohùn ẹ̀ leléyìí, photo, kódà gan address ẹ̀. Because àwọn ẹlòmíì wà tó ti ṣẹlẹ̀ ní Spain nígbà náà lọ́hùn, tipẹ́tipẹ́ tá a gbọ́ ni o, tó dẹ̀ jẹ́ pé bó ṣe rí nìyẹn. Àwọn ẹlòmíì máa fi address míì sílẹ̀, kán fi nǹkan rán, wọ́n máa fi nǹkan rán èèyàn kan ńsìnyí wípé ẹ bá mi gbà á wá, sister mi ni, wọ́n wà ní Spain náà ná wà, but wọn ò sí ńlé. Màá fún yín address, màá wá fún wọn ní address ti tèmi, mo ṣe sample. Ẹni tó ní ẹrù yẹn gangan kò ní fi address sílẹ̀ ńbẹ̀. Lóòótọ́ ọ̀rẹ́ la jọ jẹ́, but kò ní sọ fẹ́mi pé òun ní message. Tó bá wá di wípé ẹrù yẹn wá dé, address yẹn, òun ni ẹrù yẹn máa lọ. Ìyẹn àwọn tó ń tún fi ẹrù tán máa ń gbé by post ńgbà yẹn, kẹ́ lè wo báwọn èèyàn ṣe níkà sí o. Ẹrù tán send láti Nàìjíríà kò ní send ẹ̀ sí address ara titi ẹ̀ gangan, á send ẹ̀ sí address ọ̀rẹ́ ẹ̀. Tán bá ti wá já sílẹ̀, tí àwọn tán bá ti gbọ́rọ̀ yìí, ẹ bá ti gbọ́ rí, ẹ bá mi fi sínú comment section ńbẹ̀, ẹ jọ̀ọ́. Tán bá ti wá mú message yẹn wá, tí ò bá sí yá wá, á kàn wá ní wípé òun máa tiẹ̀, mistake máa tiẹ̀ wà, ẹni tóun ní kóun bá òun ṣẹrù látèkó, ó máa ti jẹ́ kátẹ́gùn fẹ́ sí o. Ó lè jọ́jọ́ kìíní, ó lè jọ́jọ́ kejì, ọjọ́ kẹta, ó ti máa wo gbogbo around, ó ti máa wò wípé okay, ó ti máa pe ọ̀rẹ́ ẹ̀ yẹn gan, ó lè ti bá a sọ̀rọ̀ wípé báwo ni, ó máa rí pé everything wà calm. Èèyàn kankan ò wọlé, wọn ò jáde, kò sí any issue ńbẹ̀. Á wá ṣẹ̀ṣẹ̀ pé òun tiẹ̀ ń retí ẹrù kan tipẹ́tipẹ́, àwọn ò mọ báwo ló ṣe jẹ́. Kò sí, but ìgbà tóun wá pẹni tó send ẹrù yẹn, mistake mà ló lọ ṣe. Òun mọ bóun ṣe ṣe mistake, o lè believe pé nọ́mbà ilé ẹ̀ lòun fi sí, tàbí o lè believe pé bóyá òun ò tiẹ̀ mọ̀, bóyá á ṣáà wá irọ́ kan tó máa pa, téèyàn máa ní òótọ́ mà ni, òun mà receive ẹrù kan níbí báyìí. Wọ́n ti mú àwọn èèyàn dáadáa sírú nǹkan tí mò ń sọ yìí ni. Ẹni tó wá fi rán wọn yẹn, wọ́n á wá sá sẹ́yìn. Èyí tán fi wá mú àwọn ẹlòmíì ni wípé ẹ ṣe wá jẹ́jẹ́, èmi kọ́ ni mo níṣẹ́. Á wá lọ,
lé ambush sínú àdúgbò yẹn láti lè wá wo ẹni tó fẹ́ gba nǹkan yẹn. Nǹkan tọ́lọ́run fi ń yọ àwọn ẹlòmíì nìyẹn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wọn, Ọlọ́run ò ní jẹ́ ara rí fẹsẹ̀ sí. Ọmọ Yorùbá a ti ń sùn, ẹ má sùn. Ìròyìn fẹ́lífẹ́lí, ẹ jẹ́ a pín ètò yìí. Because ọ̀rọ̀ bàbá Gani Adams, ẹ fi Gani Adams sílẹ̀, ẹ fi Chief Sunday Igboho Òòṣà gan sílẹ̀. Yorùbá burú, Yorùbá níkà. Nínú fídíò tí mo ṣe kọjá lọ, báwo ná ṣe ṣe pẹ̀lú Abíọ́lá, báwo ná ṣe ṣe pẹ̀lú Awólọ́wọ̀. Yorùbá náà, òun náà ni ọ̀tá Yorùbá. Brọ́dà mi àti sísítà mi, ìyá mi àti bàbá mi, ẹ̀rù ọmọ Yorùbá ń bà mí. Sunday Igboho máa bọ̀ lé, Sunday Igboho máa bọ̀ lé. Open, bro. Let me see. Ìwọ ló lè bá wa ṣe kinní kan. Yorùbá, ẹ̀rù yín tó bà, ẹ̀rù yín ti tó bà Yorùbá. Ẹ mójútó èyí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ kúrò lórí ọ̀rọ̀ Gani Adams sọ kinní kan. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ gbà wá? Báwo lẹ fẹ́ gbà àwọn ọmọ yín? Ìgbà tẹ́tí kékeré Gani Adams kí Sunday Igboho kó máa bọ̀ lé, kó máa bọ̀, ọmọ wa ní o, á ti pé o. Ṣó sọ fún yín pé mi tiẹ̀ ní sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbé fídíò tí mo fẹ́ gbé wá. Ọmọ gbogbo àwọn pípù yìí, ọmọ wọn wà nílùú òyìnbó. Wọ́n ti ra ilé fún wọn nílùú òyìnbó. Àwọn pípù yìí, ọmọ wọn wà nílùú òyìnbó gbogbo. Nígbà tí Chief Sunday Igboho tán mú sí Kútọnu lọ́jọ́ kìíní àná, amòye àwọn ọba tó lọ o. Kò ń ṣe wípé bóyá go and come, Tinubu kọ́ ló fi Chief Sunday Igboho sílẹ̀. Àwọn tó kàn sẹ́ pé ó ṣe kinní kan ìgbà tó débẹ̀, Tinubu kọ́ ló fi Chief Sunday Igboho sílẹ̀. Tinubu kọ́ ló fi sílẹ̀. Tinubu kọ́ ló fi sílẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ má pe Chief Sunday Igboho, ẹ má pe pa. Kò ṣeé pa. Ẹ padà lọ jíṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó oògùn àrùn níbí báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ní kẹjọ pàdé níbì kan kẹjọ mú oògùn ńlẹ̀. Ẹ fi Chief Sunday Igboho sílẹ̀. Àwọn tẹ́lẹ̀ pé náà tún wà ní Nàìjíríà. Kí lẹ fẹ́ ṣe sí èyí tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin pastors, ẹ̀yin ọba wa? Kí lẹ fẹ́ ṣe sí? Àsìkò yẹn ò sí rárá. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ náà? Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Tó ṣáà a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ètò ni. Fúlàní ti ṣe ìpàdé báyìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró, àwọn custom orílẹ̀-èdè Nàìjíríà. Ìpàdé tí gbogbo wọn ṣe àtàbà àtìjòyè Mine. Oh my God, ẹ má bínú. Ẹ má bínú, ọwọ́ mi ló. wọ́n lọ máa kó oúnjẹ pamọ́ sí Nìjéè torí ìyàn ń bọ̀. Àwọn Fúlàní wọ́n fẹ́ fa wàhálà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba Bọ́lá Ahmed Tinubu wọ́n fẹ́ kojú ìjà tí láìpẹ́. Ẹ sọ fólílé, ẹ sọ fàlejò, ìmọ̀ràn pàtàkì. Àwọn stéètì mẹ́ta kan bẹ tí nǹkan ìgbìn tá a ti ń jẹnẹrétì nǹkan ìgbìn nílẹ̀ Yorùbá wọ́n fẹ́ kojú ìjà tí wọ́n báyìí. Àpẹẹrẹ lẹ́rí pẹ̀lú màálù tí wọ́n ń dà wọ Ọ̀yọ́. Ọ̀yọ́ ń bẹ, Ọ̀ṣun, Èkìtì àti Ògùn state. Wọ́n ti palẹ̀ mọ́ báyìí pẹ̀lú ọ̀rọ̀ tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó yìí. Àwọn ò ní sọ̀rọ̀ tí ẹ̀ ní bà bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ bá sọ fún gbogbo àwọn aládéládé nílẹ̀ Yorùbá, ẹ sọ fún gbogbo àwọn gómìnà stéètì mẹ́tẹ̀ẹ̀ta yìí kí wọ́n múra, kí wọ́n palẹ̀ mọ́. A nídìí security ní kíákíá. Ọlọ́lá jùlọ Dàpọ̀ ọmọ Abíọ́dún, ọlọ́lá jùlọ gómìnà Èkìtì, ọlọ́lá jùlọ gómìnà Ọ̀yọ́. Ẹ dákun, ẹ gbé ìgbésẹ̀ kíákíá báyìí. Ẹni Fúlàní tó bá wọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ẹ̀kì gbogbo wọn báyìí. Nǹkan ìjà olóró ni wọ́n fẹ́ kó wọ ilẹ̀ Yorùbá nítorí pé ọwọ́ pálábá wọn ti ségi. Oúnjẹ tí wọ́n fẹ́ lọ máa kó pamọ́, àṣírí ti tú báyìí. Wọ́n sì fẹ́ kojú ìjà ti Yorùbá. Wọ́n ní ẹni tá a bá bájà a kì í fún lóúnjẹ. Ẹ dákun,
kíákíá gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá tẹ̀ lọ́wọ́ ẹ bá wa pín in, ẹ jẹ́ kó délé kó dóko, ẹ hà láti gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ hà láti. Ọ̀rọ̀ eléyìí kì í ṣe fi nǹkan tí èèyàn ń fi pamọ́. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí ìkànnú àwọn èèyàn wa tí wọ́n sọ lé lọ́wọ́ tó jẹ́ awakọ̀, òun ló ju ọ̀rọ̀ yìí síta. Ẹ dákun ẹ gbégbèsè kíákíá. Gbogbo Fúlàní tí ń bá fẹ́ wọ ilẹ̀ Yorùbá àbí kí àwọn gómìnà wa yìí ẹ bá wa ṣiṣẹ́ lórí gbogbo àwọn sẹ́ríkì Fúlàní tí ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin baálẹ̀, ẹ̀yin lọ́ba, ẹ̀yin níjòyè, ẹ̀yin olótú, iṣẹ́ náà kàn yín. Ẹ bá wa pé afọ́nrán yìí kó lọ káàkiri. Ẹ pé gbogbo àwọn sẹ́ríkì kankan lábà kankan níletò kọ̀ọ̀kan. Ẹ bá wọn ṣe ìpàdé pé tírú tí kinní kan bá fìrù fọ́gbá nílẹ̀ Yorùbá gbogbo wọn ni a kó. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ lè kíákíá. Gbogbo ibi tí ìran Fúlàní, ìran sẹ́ríkì Haúsá bá wà, ẹ jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba àtàwọn gómìnà ilẹ̀ Yorùbá ẹ pé gbogbo wọn lágbègbè ibi tí wọ́n wà. Now a ti gbọ́ eléyìí sáde bá a ṣe máa ń gbọ́ kò dẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀, and I'm pretty sure wípé possibility wà kó jẹ́ pé òǹgọ̀ làwọn ọba wa ń gbọ́ tó fi ń pe ìpàdé tó jẹ́ wípé ó tún ká wọn lára débi wípé wọ́n ń gbé Chief Sunday Igboho sórí aago. Now ẹ wo àwọn Haúsá tàǹbù, àwọn ń dìde láti sọ wípé òkè a máa pèsè oúnjẹ, àwọn pastors, àwọn bars, àwa ń dúró de iye kọ́kọ́ tiẹ̀ jẹ́ ká pèsè nǹkan kan kó tiẹ̀ tó dípa lọ sí yẹn. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ń sọ fún Chief Sunday Igboho. Àwọn tẹ́ ẹ máa pè leléyìí, àwa recommend àwọn eléyìí fún yín. Kẹ wá gbọ́ nǹkan tí ọmọ Yorùbá tó ń sọ káàkiri fún ẹni táwọn Májàsọ́lá ẹ yára yín létí. Ẹ má trust anybody. Ẹ ṣe nǹkan tí yín ní àsìkò tó bá wùn yín. Kò ń ṣàṣì àwọn ọba politicians ní wọn 80% nínú wọn. Wọn ò ní fi wá rúgbó, wọn ò ní fi wá bọ̀gùn, wọn ò ní fi wá ṣètùtù, wọn ò ní fi wá kó kinní kan mi mọ́, wọn ṣáà ní wọn ò ní fi wá ṣètùtù ṣá. Ìyẹn mo mọ̀ yẹn, mo gbọ́ yẹn. Èyí tó bá kọ ẹ bá mi type síbẹ̀. Ẹ̀rù àwọn pípù yìí bà mí, ẹ̀rù ọmọ Yorùbá. Ó dàbí pé sí gangan ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ̀rù Yorùbá gan bà mí. Yorùbá wọ́n dẹ̀ ló ní ìdí táwọn Fúlàní Haúsá tó fi ń pè wá ní Yorùbá. À ń ṣọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire ni. Bọ̀ torí ìwà wa, torí nǹkan tó wà nínú ẹ̀jẹ̀ wa, ẹ jẹ́ a lọ. Káyé orí ike owó rè mí náà kì í ṣe pé bóyá jọ jókòó jọ jẹ rí, mi ò sì gba £1 lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ràn Gani Adams gan. Èmi pẹ̀lú òtí ìjọ jókòó bí eléyìí bóyá kó wà lókèrè kémi náà wà lókèrè, bóyá ká jọ wà lókèṣọ̀ kan. Káyé orí ike owó rè mí náà kì í ṣe pé bóyá jọ jókòó jọ jẹ rí, mi ò sì gba £1 lọ́wọ́ ẹ̀. Mi ò rí Sunday Igboho lójúkúrújú rí, kò fún mi 10 kọ́bọ̀ rí. Bẹ́ẹ̀ bá àpìtàn mo sì mọ̀ pé kò lè jurú mi lọ lọ́jọ́ orí bó ṣe ń pìtẹ́ rẹ̀ tó. So Ọlọ́run náà yóò mọ̀ fún un ṣe, mo fún ní àpọ́nlé yẹn torí kò pìtàn ká yóò ta kò rí pé ohun tó sọ ò dáa. Ṣùgbọ́n Gani Adams ò fẹ́ dúró sí ipò ká fi jẹ. Inú wo dùn pé Sisi Quadri kú torí ọmọdé ni. Inú wo dùn pé Ibu ó kú nítorí pé ó ti jẹ oríṣiríṣi ìyàgẹ́ bíi tá à ń gbé. Ẹ má bínú, ọ̀rọ̀ àwọn bọ̀bọ́ yìí wọnú ẹ̀ ní ibi tá a fẹ́ lò gangan wà níwájú. Ẹ jẹ́ á farabalẹ̀ láti gbọ́. Ẹ bá wa pín ètò yìí, kò sí nǹkan tó ná yín. Ẹ pín fọ́rẹ̀ẹ́, ẹ pín fún ará. Gbogbo ẹni tó bá jọmọ Yorùbá tí wọ́n Nàìjíríà tí wọ́n Nàìjíríà, àmẹ́ni tó máa ṣe. Àlọ́rọ̀ Yorùbá nation ó ti wá sí ìmúṣẹ. Bọ̀ èyí tó wà lọ́wọ́lọ́wọ́ yìí wípé à ń dín àlè sí ọmọ Yorùbá, ń ṣe là ń dín lójoojúmọ́. Kó tó di pé Yorùbá nation tiẹ̀ máa ta máa sọ pé ó máa dé, ẹ má jẹ́ ká dín tán, ẹ má jẹ́ ká tán. Ìyẹn gangan ló ṣe pàtàkì, ìyẹn gangan ló wà urgent báyìí. Lórí àìsàn yìí, ṣùgbọ́n nígbà míì mo fẹ́ fa kinní kan yọ. Bí ikú Ọlọ́run ṣe wà, oníkú àfọ́fà wà nínú àwọn ọ̀dọ́ mi. Bí ẹ bá ka tó ṣẹlẹ̀ sí Sisi Quadri,
ẹ̀rí pé ó dàbí ìgbà pé mọ̀ pé òun ò kú. Tó dà bẹ́ẹ̀. Torí ẹ̀gbẹ́ sọ pé bàtà wọn ń lọ sí kinní kan hospital sí ní Ògbómọ̀ṣọ́ ó ní inú mọ́tò ó fún òun ní 300,000 naira cash Bẹ́ẹ̀ni. ó ló dẹ̀ transfer 1 million naira sí àkáǹtì. Ọ̀rọ̀ yẹn jọ mí lójú. Ó dẹ̀ sọ fún pé in case there will be any expenses bẹ́ẹ̀ kò sí tó ṣe òun o. Bí ìgbà pé òun ti mọ̀ pé àsìkò tó àbí mò ń lọ ni. Kí ló fẹ́ kí wọ́n fi 300,000 sí? 1 million. Kí ló fi 1 million tó transfer sí? Ó rú ni lójú. Ó rí mi lójú ìyẹn ni pé ó dàbí ìgbà pa adájọ́ fún bì kan ó dàbí ìgbà pé ó mọ̀ pé ọjọ́ pé ó dàbí pé bóyá wà tẹnìkan jọ fa nǹkan tó sọ pé tí báyìí bá ti ṣẹlẹ̀ sí ẹ òun lọ mo sọ sọ́dọ̀ ìgbò ń gbà pé rọra sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pọ̀ jù àwọn aráàmì náà tó sọ wọ́n sọ pé àwọn ò mú o wọ́n láwọn ó tún wò ọ̀rọ̀ gbọ́rọ̀ ó tó dẹ̀ sọ kò tí ì sọ èyí tó le jù bẹ́ẹ̀ tó ṣe kinní kan tí mi ò lè sọ bóyá is legal or illegal ó náà ti dá military kìíní security outfit tó sílẹ̀ is he registered bàbá mi wá kí mi lọ́wọ́ kan ó wá pe ìyàwó mi mo wà níbi fún pẹ̀lú ìyàwó mi àwọn ẹ̀ lọ́wọ́ ó ní ọba mo ń wẹ̀ ó ní kíyàwó àbúrò mo lájọ wẹ̀ ló ló máa lè ní ọ́ eléri ibú èsì àpọ̀ ọ̀lẹ́ níbi ó ti ní gbogbo òwò ẹ̀ bí wọ́n fi bírú àwà ìyá ò lè describe rárá bàbá ẹ̀ sí rí agbádá tó ti já sáìdì kan ní bàbá owó ọ̀bọ̀ bá fi lọ sí yóò sì tún paná yóò sì agbádá sí kò romance òsì lọ́dọ̀ tí wọ́n kí sí òsì bẹ́ẹ̀ kí ló dé wọ́n ti yọ subsidy kí Tinubu tó dórí oyè kò sínú sọ. náà ó dàbí pé ó ń jump lọ síbì kan ní kí ni mo fẹ́ lòun bẹ́ẹ̀ ni pé number one ṣe rí nípa ọ̀rọ̀ àmì tá à ń gbé káàkiri propaganda lèmi kà sí ọ̀dọ̀ sáà èmi ò sọ̀rọ̀ lórí ẹ̀ kí ló fà á ni wípé ẹ lọ wo àmì tó ń sọ̀rọ̀ mú ti gbàgbé mi ò mọ̀ pé mo máa sọ̀rọ̀ débẹ̀ it's just like wọ́n arrange nǹkan kan àwọn audience wo ló ń bá sọ̀rọ̀ ó dàbí pé bí mo ṣe wà yìí nsìn mo set studio láti communicate pẹ̀lú àwọn èèyàn láti pass message who is him ibo ni Barrat ẹ̀ ibo ló ti wá tàbí ẹ ó kàn lè kọ orúkọ yes ó lè kọ orúkọ sáyà ṣèbígbà kan náà nìkan àwọn àìmọye àwọn àmì ìtàn jáde nígbà tí Sanwó-Olú tó lọ embarrass àwọn àmì kan ní guy kan ní ọ̀nà ní Èkó níbì kan ẹ̀yin tẹ́ bá rántí ẹ bá mi kọ yes or no síbẹ̀ at the end of the day táwọn different armies tó ń bọ́ síta ṣe báwọn èèyàn jáde wípé àwọn àmì gangan jáde wọ́n dẹ̀ fún wa ní wọ́n fún wa ní the idea tá lè fi mọ àmì tó jẹ́ genuine àmì or no genuine àmì èyí tó wà ń bẹ̀ yẹn èmi ò for my own thinking my own knowledge my own bí mo ṣe rí gbogbo nǹkan tó ń sọ yẹn ṣe understand sí ta ló gbé ṣé Arise TV ṣán gbé ṣé Channel TV ṣán gbé àwọn kan lọ́kàn lọ jókòó pdp kan jáde tán kan ń ṣe kiri kan àìmọye àpò tó wà tó lè lò tó máa sọ̀rọ̀ pé àìmọye ọkàn fi tìzú ẹ̀ náà nǹkan tí bàbá yìí sọ wípé Chief Sunday Igboho ṣé ó ti ní ó lóun sọ wípé òun lọmọ ogun àwa Yorùbá àṣe wọn ní àwo ló máa ń gbáwo ní ìgbọ́wọ́ táwo ò bá gbáwo ní ìgbọ́wọ́ àwo ya àwo tí yín kàn ń ya sọnù ni àwo yín kàn ń ya sọnù ni kó má tiẹ̀ lọ mọ ogun kó tiẹ̀ fi kó fi halẹ̀ mọ́ àwọn oh my God kó fi halẹ̀ mọ́ àwọn Fúlàní ẹ tó wá sí pé ìwà àti torí ó ti rìnra ẹ̀ sí òwò nìyẹn ó tó dènà sẹ́pọ̀ òun ló mọ ogun bò ó ní ẹ̀yin bàbá wa ẹ fún mi ní ambulance tẹ́ bá ti fún mi ẹ rí ṣé o mọ̀ bóyá ó ti rẹ́jísítà tàbí kò rí oh my God àwọn Fúlàní máa support ara wọn ni even though ọmọ Yíbò ìwé kú eégún ó ti lọ nìyẹn kìnnì kan wọ́n ti dúró síbẹ̀ nìyẹn bọ Yorùbá oh my God Yorùbá wà ẹ wo àwọn àgbàlagbà
ẹ wo àwọn àgbàlagbà tó yẹ kán support ọ̀rọ̀ kinní kan ọ̀rọ̀ Gani Adams, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Alójoojúmọ́ ni Yorùbá ń dín, ojoojúmọ́ ni Yorùbá ń dín. Niger State, 100,000 metric tons of food. And it's deliberate. Oh yeah. It's the gospel truth. Nigeria needs to be productive. You cannot be out of poverty unless you start to produce. I'm not an advocate of handout or palliatives too. I don't believe in it. So it is high time we tell ourselves the basic truth. We need to feed ourselves. And it's a shame for people like Ukraine in the war to be giving us food. But I assure you, in this room today, leadership group, the next award you will give me, if you will ever give me, is the largest producer of food in 2024. Federal government is doling out 42,000 metric tons of grains. And by June, I will give out only in Niger State 100,000 metric tons of food. And it's deliberate. Ṣé ọ̀fẹ́ ló bá dé? Ṣé ọ̀fẹ́ ló bá dé? Every Goodluck ìmẹ̀ Goodluck Jonathan wà ń bẹ̀. Òun náà máa support. Ká wá rí àwọn ọba wa kan. Kán wá sọ wípé òkè o, èmi náà dìde o. Mo need 100 acre of land. Wọ́n máa fún àwọn people yìí. Èmi náà máa support àwọn èèyàn mi. Ibo lẹ ti ń support wa? Ibo lẹ ti ń support wa gangan? Ẹ fi Gani Adams sílẹ̀. Ẹ support ìran Yorùbá. Oníkálukú ló mọ bó ṣe yàn. Ìwà ò lè foníwà sílẹ̀. That is the fact tó wà ńbẹ̀. Tá bá fẹ́ jẹ́ kó gún mi, kò sẹ́ni tó lè pààrọ̀ bàbá Gani Adams. Lóògùn ọ̀fẹ́ o. Wọ́n yìí máa sọ ní lóògùn ọ̀fẹ́ o. Kò sẹ́ni tó lè yí bàbá Gani Adams padà. Àtagbádá tó ń wọ̀ àti whatever tó jẹ́, kò sẹ́ni tó lè yí padà. Torí Yorùbá sọ wípé èéfín nìwà. Èéfín nìwà. Now, revolution and business promotion that we have. We are going to remove all obstacles. We have done so much within 9 months. And I'm assuring you, it's easy. Free in, free out. Bring your investment. Whenever you are ready to go, your money is free to go out. I give you that assurance. We have with you here a man who has been here to receive recognition and award for anti-corruption, Sir Nuhu Ribadu. Stand up, please. He was here, was all over the media, recognized for his anti-corruption stand. He's a senior member of this government, National Security Advisor. All right. Dr. Abati, I heard you earlier talking about, President Tinubu sounding off the right notes in that, conversation. But also, I think what got some people was that actual last sentence where he mentioned the National Security Advisor, Nuhu Ribadu, in that delegation. You remember we talked about the fact that there were 38 of them that were at that delegation or following President Tinubu. And people are asking, we saw insecurity in Katsina State. We're seeing poverty in the land, looting and all of that. And the National Security Advisor has accompanied the president
to that trip? Is he supposed to be there? That's a question I'll pose to you when I take all these tweets. This person wrote, President Bawo. ẹ tí gbọ́ nǹkan kan o mo fẹ́ ìbẹ̀rẹ̀ ni o ẹ tí gbọ́ nǹkan kan kò ní pẹ́ tán mi ò ní pẹ́ round ẹ̀ ọ̀pọ̀ ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ nǹkan tí mo gbé wá yìí màá wá fi nǹkan kan support ẹ̀ fún wa ẹ farabalẹ̀ ó ní meaning ó ní meaning. Only meaning, only reason. Bola Tinubu's commitment to fighting corruption and promoting a conducive business environment is commendable, encouraging Qatari investors to report any instances of bribery involving Nigerian government officials demonstrates a strong stance against corruption and underscores the importance of transparency in fostering economic growth and foreign investment. Another person says, he just made a statement of no confidence to the public. No right-thinking investor will proceed after such a statement because the hallmark of productivity and prosperity in a country is leadership. Statements like this always sends the wrong signal. Well, in the meantime, when Tinubu arrived at the presidential palace for the Business and Investment Forum on Sunday, he was received by Qatari captains of industry and some Nigerian delegates who accompanied the president to Qatar, including his two sons, Sheyi and Yinka Tinubu. All right, we see Sheyi and Yinka Tinubu there. People are asking, what portfolio do they hold? Was this what is their position there at this point? Let me take this tweet from Brother Bath. He wrote, Nigerians must stop Tinubu from taking his sons, Sheyi, for official state matters. It is dangerous. 1. Why are Nigerians keeping quiet while Bola Tinubu mess Nigeria with impunity? Here is Sheyi Tinubu as part of presidential team to Qatar state visit. This is the same president's son that took the presidential jet for leisure to go watch polo game in Kano. 3. What laws of Nigeria allows a president to take his children as official delegates to state visits? 4. What kind of passport does Sheyi Tinubu hold presently? 5. How much longer will this nonsense continue? 6. Well-meaning Nigerians, elites, must rise and address this gradual destruction of Nigeria as a state under rule of law. Dr. Bati, over to you. Okay, first, you are talking about those two boys there. Yeah. Men. Yeah, well, I don't know how old they are. I'm sure I'm much older than they are. Okay. But what I'm saying is that first Nigerians complained that they should not have. Ọmọ ẹ méjèèjì lẹ rí yẹn o, àwọn ló wà nínú blue yẹn o, ọmọ ẹ méjèèjì òun lẹ rí yẹn. Anyway, ẹ̀tàn bá ń lọ ẹ má sọ̀rọ̀ ọmọ Yorùbá ló wà ń bẹ̀ alábòsí ni gbogbo ẹ̀yin tẹ́ ń sọ bẹ́ẹ̀ olè níyín ọ̀pọ̀n níyín ó yẹ kán arrest gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọ bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ló wà ń bẹ̀ nígbà tí kiri kan Nàìjíríà ò lè dá tẹ́ bá continue báyìí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ń ṣe báyìí gan ẹ̀ lè túnlẹ̀ Yorùbá gan ṣe ẹni bí ní ọmọ Yorùbá ló wà ń bẹ ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ká keep quiet ká jọ fọwọ́ bo nǹkan aburú yẹn ká jọ fọwọ́ bò mọ́lẹ̀ ẹ dẹ̀ ní Nàìjíríà máa da ṣé rò pé Nàìjíríà máa da ó ga ó tìkì o kódà gan ilẹ̀ Yorùbá ẹ̀yin ọmọ Yorùbá ẹ gbọ́dọ̀ nírú thinking báyìí irú ọpọlọ báyìí kẹ́ sọ wípé ẹ fẹ́ gbára yín kúrò nínú oko ẹrú ṣé nǹkan tí wọ́n máa ṣe lélẹ̀ ọmọ àdúgbò wa ni torí pé ó jẹ́ ọmọ Ìpẹ́rù ẹ jẹ́ kó owó mi o torí pé ó jẹ́ ọmọ Ìbàdàn torí pé ó jẹ́ kinní kan. Bí ọ̀rọ̀ tèmi àti bàbá mi kan ta sọ lánàá ni ó dàbí pé àwọn ọmọ ìlú òyìnbó àwọn ló lè wá rúùlù wa ní ilẹ̀ Yorùbá ọ̀ ní Nàìjíríà sí torí pé kinní ó ti tán fún ìlú yẹn lágbàlagbà lọmọ eke ló ti tán fún wọn nínú ọpọlọ nínú thinking nínú ká jalè nínú ká múkànmúkàn nínú ká parọ́ iná tó gbóná iná ńláńlá tó ń yọ eruku báyìí tó ń yọ làlàlà lórí báyìí àwọn ọmọ kékeré ọmọ 2 years ó máa parọ́ bí kinní àwọn ọmọ tá bí sílùú òyìnbó
bí mo ṣe wà yìí ń sìn kí wọ́n á máa fẹ́ pé mi ò sí lórí fóònù kí wọ́n á lórí fóònù yìí pé mo wà lórí fóònù mo ń receive call mo wá ń sọ fún onítọ̀hún yẹn pa mi ò sí nílé mo wà ń bì kan ni ọmọ yẹn á kàn máa wò ẹ́ báyìí pé wàá rí wíwò tó máa wò ẹ́ gan wípé ó ń wò níwò wípé mọ́mí ẹ̀dẹ̀ ń parọ́ torí ọlọ́run ẹ ń parọ́ náà wáì tó sọ fún ọmọ olóyìnbó nìkan ló lè ṣe ọmọ nàìjíríà wọn parọ́ kú wọn jalè kú torí pé abalẹ àti kékeré náà ti fi ń kọ́ wa bó tó bá wá sílùú òyìnbó ọlọ́run nìkan ló mọ̀ bóyá afẹ́fẹ́ yẹn ni bóyá omi yẹn ni o bóyá bóyá torí pé a dà papọ̀ mọ́ àwọn tó tú tàtọ́ ipa nílàkàyè àwa la smart àwa la brilliant àwa la kékeré kan àwa ṣe nǹkan kan zero ni zero. Being on the delegation, we asked about the bona fide. The issue we raised then is that, yes, if their father is paying for them to be there, fine. I also raised the question, if they have the relevant qualifications, if they are business people in their own right, and they can bring investment and they will make a contribution, okay, maybe, then, you say, okay, they have a reason to be there. But what I find disturbing in that video that we just showed is that in terms of the order of protocol, I spent 4 years studying diplomacy. And I'm not boasting about it. Right. I took courses, I took exams, and all of that. I read the books. They were coming in terms of the order of protocol before the ministers of the Federal Republic. Now, what is their role there? That they will come, they are even put there before the Minister of Foreign Affairs. Who is going to explain that protocol arrangement, to us as Nigerians? And then further, may we begin to ask, what do the president's children, what do they do for a living? I mean, by the time I was their age, I don't know specifically how old they are, but from looking at them, by the time I was their age, I was doing something concrete with my life. PhD. I was not, I got a PhD at 24. Yes! I wasn't depending on any father. Absolutely not. So people must get to a stage in their lives where they hold themselves together. I don't want adults behaving like invalids, hanging around. Just because your father is in a position, all these children of privilege sometimes overdo it. And these are boys that will probably have wives at home. Some of these girls, what they go through is very embarrassing. You can't have a husband that's just hanging around, that cannot stand on his 2 feet as men. So that is that about that. However, as for the trip, I think it's a diplomatic triumph for Nigeria. I had made the point about how before this, there was a likely diplomatic thief with the note verbal, the Qataris saying they will not be available for a business and investment forum. Now, everybody in my Josie Lori, ẹ jẹ́ ká wá gbọ́ àwọn ẹ jẹ́ ká sáré gbọ́ last video because èmi gan rush ni mo wà mo kọ́kọ́ rẹ́rìn bí kan lẹ́ẹ̀kan ẹ̀rín pa mi pé bí mo ṣe jí mo kàn sáré change ni ṣojú ojú mi ò rùn jù tàbí àwọn ṣe ń pè àtòrí bẹ́ẹ̀dì ni máa fẹ́rẹ̀ látòrí bẹ́ẹ̀dì mo ti bá yín sọ̀rọ̀ yìí mo kàn sáré já nǹkan kan mọ́rí ni because mo ń lọ sí party ní London mo kàn láti sáré ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí nítorí àkókò sí ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò ìgbádùn ìgbà tí ó fi jáyé pàràràràràràràrà. Hello, good morning, good afternoon, good evening. My name is still Rotimi Daniels, your one and only Awukonkoloju Oloro. A quick one now. I saw somebody shared a video of Bishop Oyedepo's son with me where he was saying that he was telling the foolish people they were listening to him. Because I don't know why the father will have been fucking you for years without having anything to for you. Now, the same father said he has something that his own 4th generation can hit. Then you ask, why is his children now still scamming people? That is to tell you that it is a business empire that they are building and everything. So the boy was telling the foolish ones that were listening to him and said that if you are having issues, if you are having financial problems, if you are having any problem at all, that whatever little money that is left with you, don't spend it on that problem. Come and give that money to God and God will multiply it. And kept on scamming, and he said he learned that
method from David Abioye. I don't know who that David Abioye. I think one of the co-pastors that were served under Oyedepo. Now, my problem, the person was not asking me, Rotimi, do you think it is not charms that these pastors are using to tie people down? And I told him, I said, charms, yes, on one side. Unfortunately, the same book that they are reading, which is the Bible, says, as a man, he is in his heart, so he is. Now, I gave him an illustration. I said, the first major reason why these people are being able to tie down is because if you search their hearts, they are people that if they don't have 10 million saved up somewhere, they cannot give you 10,000 naira. And that is the reason why they are able to be tied down easily by fake promises and empty prophecies. Now, he said I should explain. I said, now, you say you know God, and this God is merciful, and this God is all in all. He is this gbanigbani lọ́jọ́ ogunle, elétí gbòǹgbàròyé, alápá kábíkábí, ògbéni níjà kẹ́rù obo níjà, àgbàgbára lọ́wọ́ alágbára, ó ń fún aláìlágbára lágbára, ó wá ń ti alágbára lọ kánrin kése. And you continue. Ògbénu Wúndí Aṣọlá, ògbénu Adélébọ̀ fọhùn. You know, a lot of eulogies. But you never allowed that aspect of God being Jehovah Jireh, meaning the provider, to sink into your head that do you really need to give that God anything at all before he can bless you? If not because of the wickedness of your own heart. I'm asking. So that God will give you good health all year round. He gives you kidney, he gives you liver, he gives you good digestive system, circulatory system, and so many other things. He gives you brain to reason, to think, even though you're not using it. And that's why you're seated under them looking. And you too as well. And you too. This is because of Atiwa sí àwọn ìlú bòmíì, àti gbéwò, including me as well. We are all the same category on this issue. Because wọn jẹ́ ká rí orí wa rò. Torí wípé gbogbo nǹkan táwa ń ṣe yìí, táwa ń sọ yìí ń fẹ́. Torí pé àwa Ọlọ́run fi wá ṣe ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. The same thing ló affect wa. Ìyẹn ló máa fi rí professor ní Nàìjíríà. Ẹni tó ní doctor degree, ẹni tó ní whatever degree tó sì wà nínú nǹkan yìí. Because ìwé náà kà ọpọlọ wọn nípa ti ọ̀rọ̀ ẹ̀sìn yẹn ó ti gbà á. Ẹ wo dídí ọba aládé la pè á dé. Fídíò yẹn mo máa gbé wá láti fi wá ṣe program. This month ní kíní budget tó máa kà nínú UK ní on the 1st of April. Nígbà tán ṣe gbogbo ẹ̀ tán nínú ilé ìgbìmọ̀ aṣòfin wọn, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wọ́n gbé lọ bá King Charles, wọ́n gbé lọ bá nínú palace ẹ̀ ni. Fídíò ẹ̀ wà live ni. Wọ́n gbé lọ bá first visit tó máa visit ẹ̀ nígbà tó kúrò nínú kíní cancer tó ń gba treatment lọ́wọ́ ni. Ìgbà tán diagnose ẹ̀. What are we talking about? Ọba nìyẹn. Àdèmọ́ sẹ́ pé ọba Ọ̀jájá òun ni first ọba, òun ni ọba King Charles, òun ni first ọba nínú UK. Òun ni ọba kan ṣo tó mọ̀ wípé òkè ọba lélẹ̀ kò tẹ̀ sọba ń bò mí. Nígbà tán ṣe tán ní ilé ìgbìmọ̀ aṣòfin wọn, wọ́n gbé lọ bá nínú palace ẹ̀ ni. Tán lọ wò ó, wọ́n jọ wò wípé òkè àwọn nǹkan tá a ṣe lélẹ̀, àwọn ètò yẹn lélẹ̀. Bóyá ó náà máa wò wípé òkè ẹ ṣe jẹ́ ká yọ eléyìí kúrò, ẹ ṣe jẹ́ ká fi eléyìí kún. Ṣé tilẹ̀ Yorùbá ṣó rí bẹ́ẹ̀? Ṣé tilẹ̀ Yorùbá ṣó rí bẹ́ẹ̀? Kò rí bẹ́ẹ̀ torí pé wọ́n ti kọ́ pọlọ wa lọ. For miracles. So at the end of the day, you now think that God will now be waiting for the little you are making. Owó tán ná ní ayé. They are now asking you to bring that money to that God that you just finished praising as all in all, as the one who made heaven and earth. You're that God, that same God is now waiting. How much is the 10% of your income? If not because these men are not just selfish, they are not just greedy, but they are now very wicked.
mo kí gbogbo wa gbé akúbojú ọjọ́ ṣe rí like father like son like daughter like ìyàwó like olórí like first lady wà ń bẹ àwọn ọmọ gbogbo àwọn ìyálóje of gbogbo kinní wà ń bẹ bóyá ọmú yẹn wá bóyá yẹn wà lóòótọ́ bóyá torí pé gbogbo àwọn ọkùnrin náà tó àṣẹ Saudi náà kò yé yín sọdọ náà Dubai ni àwọn bóyá àwọn òdílé mọ àtàwọn ìyá wọn àwọn ọmọ méjì àti bàbá ṣe rí Nàìjíríà ṣe rí ibi tó wà ẹ wá sọ pé Yorùbá ni òkè ẹ ń sọ sí pé kí Yorùbá náà lọ pé ẹ̀yin lẹ máa jẹ ìyà ẹ ẹ̀yin lẹ máa ṣe kíni ẹ̀yin lẹ máa jẹ ìyà ẹ ẹ̀yin lẹ máa jẹ ìyà ẹ because by the time tí Tinubu bá kúrò ńbẹ̀ ó tún máa bọ́ sórí ọmọ ẹ máa rí wípé next sọ máa ní kó campaign fáwọn ọmọ Tinubu a ní agolo àwọn tó ń sọ pé wọ́n de wọn má golo yẹn ọ̀n parọ́ ṣe rí bàbá Adébóyè àti gbogbo ẹ̀ náà like father like son wọ́n fi gbogbo everybody yan fún anika wake up ká lajú ọ̀rọ̀ church ọ̀rọ̀ kìíní kan gbajúwà nínú ilé ẹ̀ ìlú òyìnbó tó wà because ẹ̀yin tí ìlú òyìnbó ní ẹ̀jẹ̀ fi wọ́n sílẹ̀ ẹ̀jẹ̀ ṣe kìíní kan ṣé wọ́n ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn àwọn èèyàn kan náà dìde nílùú òyìnbó náà fault fún ìlú òyìnbó tó fi dúró báyìí including ọ̀rọ̀ church dé nígbà tí ọ̀rọ̀ church dé ojú wa yìí ló ṣe bá ṣe kéré tó yìí ojú wa ni ọ̀rọ̀ church ṣe nígbà tó ń gbé àwọn priest àwọn pastors tó ń gbé wọn lọ sí court tó ń gbé wọn lọ sí gbogbo tó dìde àwọn obìnrin dìde ó ń mì wọ́n gbìgbìgbì bóyá bíi 20 something years ago church lọ ni ó wọlẹ̀ ní àtìgbà tó ti wọlẹ̀ kí ló wá ṣẹlẹ̀ atrocity tó jù náà ní church lóyìnbó náà ló wà bọ́n ṣe ń bá àwọn ọmọ obìnrin sùn tipátipá báwọn obìnrin méjì bọ́n ṣe ń fẹ́ra wọn inú church ló wà kí láǹfààní orógbó nǹkan tá jẹ tí ò ṣe kinní kan nǹkan tá jẹ kí ni àǹfààní this is the time tí Africa náà ní agbára lọ́wọ́ Ọlọ́run àsìkò sọ̀rọ̀ sókè lélẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ máa sọ wípé Africa ò ní lọ síwájú àwọn ọmọ sí yín gan ò ní gbà fún yín so that àwọn tó ń bọ̀ àwọn irú àwọn ọmọ yín tẹ́tí ń kó lọ tẹ́tí lọ́yìn introduce wọn ti máa wí pé oh my God tó bá tẹ̀ jẹ́ pàwà gan ni láti àwọn pípù yìí ò gbà fún wa o kò náà máa fi máa léyìn kiri ìgboro ń sìn mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pàkó gbogbo ọjọ́ ṣe rí mo kẹ́yìn ìyá mo kí bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò ẹ bá wa pín ètò ẹ bá wa fi kọ́mẹ̀ntì yín náà sílẹ̀ ń bẹ̀ kẹ̀dẹ̀ bá wa láìkẹ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ nígbà àkọ́kọ́ mo kí yín God bless gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa àrọ́mọdọ́mọ wa kò ní gbégbá bára account number ló ń sọ̀rọ̀ lọ ní abẹ́ yìí God bless you bye for now one love. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.